Ó ti ṣẹlẹ̀ o ní ìlú Dakar, olú ìlú orílẹ̀-èdè Senegal. Àríyànjiyàn ńlá bẹ́ sílẹ̀ lẹ́yìn tí àjọ ìjọba kan, Grand Theatre de Dakar, kéde òfin tó gbẹ́sẹ̀ lé lílo wíìgì àti ọṣẹ ìbora fún àwọn obìnrin níbi ètò oge kan. Adarí àjọ náà, Serine Fall-Gueye, sọ pé ẹ̀tọ́ ìgbésẹ̀ náà ni láti gbé àṣà ìbílẹ̀ lárugẹ àti láti dáàbò bo àwọn obìnrin. Síbẹ̀síbẹ̀, ìkéde yìí fa ìfẹ̀hónúhàn gbígbóná, pàápàá lórí ayélujára. Ọ̀pọ̀ ènìyàn, títí kan àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ obìnrin, bu ẹnu àtẹ́ lu òfin náà. Wọ́n ní ó jẹ́ ìgbógun ti ẹ̀tọ́ àwọn obìnrin láti yan ohun tí wọ́n fẹ́ fún ara wọn. Àwọn alátakò fi ẹ̀sùn kan Gueye, ẹni tí ẹgbẹ́ òṣèlú rẹ̀ jẹ́ gbajúmọ̀ jù fún ìpolongo